Ẹ̀yin Alfa, tẹ́ ẹ lọ ṣàdúrà fún Idris tó gbé ẹ̀kú wọ̀ tó sọ ẹ̀ di Bobrisky yìí. Ẹ dákun, kí lẹ fẹ́ sọ fún Ọlọ́run tẹ bá pàdé Ọlọ́run báyìí? Àbí nígbà tí èèyàn gbé ẹ̀kú wọ̀ tó kúrò ní Idris tó sì sọ ẹ̀ di Láìdé Bákàrè, nígbà tí èèyàn gbé ẹ̀kú wọ̀ tó sì kúrò ní Idris tó sì sọ ẹ̀ di Kẹ́mi Afọlábí, kí lẹ fẹ́ sọ fún Ọlọ́run báyìí? Lórí ta ni? Ṣé lórí alájà Bobrisky ni àbí alájà Idris? Tẹ́ ẹ bá ti lè address ẹ pé alájà Idris tó kọ́ ní Ọlọ́run, má jẹ́ kí lè wo mọ́ ọ lórí, má jẹ́ kí lè jóná, jẹ́ kan tún kọ́ mi, kẹ ṣàdúrà síbẹ̀ ká má gbókú wọlé, ká má gbókú jáde. Tẹ́ ẹ ti lè address ẹgbẹ́ alájà Bobrisky lẹ́ ń ṣàdúrà lára yẹn fà, kò sáfà nínú àdúrà tẹ ṣe nù, torí kò sí, it's just like pé ẹ̀ ń ṣàdúrà sínú bèbí, bèbí tí ò lẹ́mì nínú. Torí kò sí ẹ̀dá Ọlọ́run kan tọ́lọ́run dá tó ń jẹ́ Bobrisky, ẹ̀dá Ọlọ́run tọ́lọ́run dá pọ̀ ní Idris. Èyí tẹ́ wá ń ṣe ni it's just like pé ẹkún ṣẹ̀ṣẹ̀ tọ́nù lọ́wọ́ ni, ẹkún ṣẹ̀ṣẹ̀ tọ́nù lọ́wọ́ ni, torí nínú àwọn ọmọ ogun ṣètọ́nù kan tí ṣètọ́nù ti bọ́nù ṣàdéhùn pé òun náà máa láwọn tóun náà máa kó wá níjọ́ gbẹ̀dẹ̀lẹ̀ kíámà, inú wọn náà ni Idris wà. Pátápátá ìwà lo 200 years láyé wá padà lọ, tó bá kú wà tọ́lọ́ nínú sàárè táwọn màláìka yọ sí ọ, tó máa ń tọ́ Idris kíá dídé, tí wọ́n bí ó léyìn pé kí ló dé tó yí ẹwà padà tó kù lọ́kùnrin tọ́nà ń dẹ ọ tó wá sọ ẹ̀ lóbìnrin? Dákun kí ló fẹ́ fi reply, kí ló fẹ́ fi dọ́nà lò? Ẹ jẹ́ ká bẹ̀wẹ̀ àlìkìyà máa wá. Ẹ̀sìn púpọ̀ gbogbo àfa àti akọ̀dẹ́mù act yẹn, a jẹ́ kí gbogbo ayé mọ̀ yìí pé eléyìí ò sínú Islam wa, Islam ò sì fáramá. Torí tá a bá jẹ́ kó lọ bẹ́ẹ̀ tẹ́nìkan kan ò sọ lé lórí, àwọn míì náà tún dìde ṣètọ́nù tẹ́rí yẹn máa ń náwọn ọmọ lẹ́yìn, àwọn míì náà tún mọ ìgbèpò mi náà fẹ́ ṣe bíi Bobrisky. A ní ẹni náà balẹ̀ kọ́lé, ìbáwọn àfa àṣà lọ síbi ìṣílẹ̀ Bobrisky, wọ́n lọ síbi àwọn ganan tó ṣàdúrà ń bẹ̀, ó dá ni náà, tí ò bá dá, tí ò bá gbé tó ń ṣe, ó dá wọn kàn dẹ́mọ̀ ẹ̀, kì í ṣe gbogbo àfa o, àwọn àfa òdodo tí ń sọ òdodo, àkọ gbogbo ẹnu la fi kọ, kí Ọlọ́run kó tún ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Mo ṣe ṣáláàdúà, Bọ́dà Idris, ẹ ṣe lè padà wúlò fún Islam. Àyè ṣe pè fún kéfì yìí, àyè sì ṣe pè fún ẹni tí kò ṣe Islam, wàlá. Rasulullah Muhammad sallallahu alayhi wa sallam, ó tọwọ́, àwọn kan yakan náà ìsọlọ́run lọ́wọ́ nígboro Medina ní Kaaba. Àní Muhammad ló gbẹ́rọ̀ gbogbo ọwọ́ wọn lọ́kàn, àwọn inú wọn náà padà wá di Sahaba lénìí, tán sì wúlò fún Islam. Ọlọ́run bá ọwọ́ náà fún Islam yóò bọ̀ dá padà sílẹ̀, yóò jẹ́ tá à ń sọ yìí kó kú sí ọ, kó kọ́lọ̀ mọ́ sí ẹ ní láwọn tọ́lọ̀ ti sọ yìí pé ní Katamu lẹ́wọ̀ ẹlẹ́ kúrú bí hìn wá ẹlẹ́ sẹ̀wọ̀n wá ẹlẹ́ ẹgbẹ̀sọ́ ìgìṣà wá tàn. Àwọn tó jẹ́ pé ní mo ti di ọkàn wọn, bẹ́ẹ̀ sì wá sí fún wọn jù bẹ́ẹ̀ lọ, wọn ní gbọ́, mo ti di ojú wọn, wọn ní rí wọn fi rí wọn mọ́, mo ti di etí wọn, wọn ní gbọ́ beautiful lecture, beautiful sana tá à ń ṣe fún. Ọlọ́run mọ́ sí ọbẹ̀, Ọlọ́run gba kó sí ọlọ́mì, yóò bá tún wọn ṣe, yóò sì tún àwọn náà ṣe níbití àwọn náà tá a bá kú sí. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.